Good morning, everyone. Good morning. I love my music a lot. Reason many people have been complaining. Àwọn èèyàn ti complain pé ẹ jẹ́ Yorùbá ni máa sọ láàárọ̀ yìí. Àwọn èèyàn ti complain pé mo máa ń kọ orin gan. Mo like orin gan. Orin máa motivate me. Orin máa lift spirit me. Reason nǹkan tí that was part of what generative lára nǹkan tó fi capture me nìyẹn nígbà yẹn. Ṣé ń gbọ́ mi? It's gonna be a quick one. I just want to point out some things. Yeah, I lè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Mo ti sọ fún yín tí bá dákẹ́ mo dákẹ́ ni mo jà. I am not coming out to fight. I am just coming to pin some things out to some people. Celestial Church of Christ is a body of Christ. It's a respected Church of Christ worldwide. Ìgbà tí SBJ fi ìjọ ìlélẹ̀. Ó fi lélẹ̀ ẹ̀gbọ́n kan tó sọ ni ìjọ mímọ́ kò lè bàjẹ́ o. Iná Jésù kò ṣe bomi pa. Kì í ṣọgbọ́n orí la fi dá. Kápẹ́ńtà ni bàbá rán, a ò gbọ́wọ́ lọ́wọ́ òyìnbó rárá. Ohun bàbá ló fi ránṣẹ́. Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o láíláí. Ṣé ń gbọ́ mi? Àwọn èpò àti àlìkámọ̀ tó wọnú ìjọ mímọ́, ìtorí nǹkan tó máa jẹ, ìtorí ebi, ìtorí ikùn wọn, àwọn ló fẹ́ da ìjọ mímọ́ rú. Tí a bá wá rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ tá a bá sọ, tá a bá fi sentiment sí, tá a bá fi sí pé òun ló eradicate nǹkan kan ní sẹ̀lẹ̀, òun ló jẹ́ káwọn èèyàn padà sí sẹ̀lẹ̀. That is story for the gods. Ẹni tó fẹ́ wá jalè, ẹni tó fẹ́ wá destroy, ẹni tó fẹ́ wá steal, ó ti ní gbogbo strategy ẹ̀. Am I communicating? I can see many non-entities, many people that has no clue, many people that wants to turn this allegation into a fracas. They are out ranting, saying bullshit. We are talking about somebody exploiting people, vulnerable people, raping people, taking advantages of people, using voodoo on people to collect money from them, lying that God called him. Why God did not call him? And you are seeing it from another aspect. Just because you want to turn it into fracas. Let me just tell you this morning. Gender rape allegations is not about fracas. We know Genesis has been in fracas right from immemorial, since 2016. Am I communicating? We are not surprised about that. But having said that, Sherry Gbogbo yìí tẹ́ fẹ́ tọ́nu allegation Dele sick fracas ọ̀run ò ní fún yín ṣe. Lójú yín báyìí ni Dele máa ti ṣe ẹ̀sìn tó dẹ̀ ti ṣe lọ́wọ́lọ́wọ́. Mo tún sọ ní ojú yín ni Dele máa ti ṣe ẹ̀sìn tó dẹ̀ ti ṣe ní ọwọ́lọ́wọ́, because ègbé ní fún ẹ tí a fi rán tó fi rán ra ẹ̀. Ègbé ní fún ẹ tí a kò pè tí ó pè ra ẹ̀. Ègbé ní ẹ tó pe orúkọ Ọlọ́run ní asán. Am I communicating? Ṣẹ́wárí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń dá sí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kọ́kọ́ tẹ́ ẹ̀ ń dá sí, gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ́ kó rí fún gbogbo àwa tá stand by the truth, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín tọmọtọmọ. Kò ṣèpè, àdúrà ni mo gbà. I'm gonna be mo máa tọ̀ mọ́lẹ̀ sáwọn nǹkan kan fún yín láàárọ̀ yìí. Ẹni tó bá wo story Dele dáadáa, ìgbà tó máa sọ story ẹ̀, ó sọ pé òun wá láti Muslim background. Ó kúrò Muslim background, ó lọ sí CAC. Ó dé CAC, ó rí pé CAC strict gan. Gbogbo jìbìtì tó fẹ́ lọ lò, ó rí pé CAC wọn ò ní gbà òun láyè. Ó kúrò CAC, ó lọ sí Pentecostal. Ó dé Pentecostal, ó lọ gàràrà. Ìgbà tó dé Pentecostal, òun náà ló sọ story ẹ̀ o. Ṣé bẹ̀ pé tí èèyàn bá ti ń rojọ́ jù, kò ní mọ̀gbà tóun máa jábọ́, ọ̀rọ̀ ẹ̀ náà la fi ń mú. Ó nígbà tóun kúrò Pentecostal, ó ti wo mùsùlùmí dáadáa, ó rí pé kò lè gbé òun, scam tóun fẹ́ scam yẹn, mùsùlùmí ò lè gbé òun. Ó lọ sí CAC, ó rí pé CAC ò lè gbé òun. Ó lọ sí Pentecostal, ó rí pé Pentecostal òun máa ṣe gidi gan kóhun tó lè scam wọn. Ó wá wo bí tó rọrùn. Ó lọ́lọ́run òun náà sọ, ó lọ́lọ́run ò pé òun ní sẹ̀lẹ̀ o. Ó nígbà tóun ò rí bí sùn, tóun sá kúrò lé. Mo dẹ̀ mọ̀ pé gbogbo story tó ń sọ fún wa yẹn, irọ́ ni Dele ń pa. Àbí kò yé yín, ó ti strategize gbogbo nǹkan tó fẹ́ wá sọ fún wa lórí social media. Irọ́ ló ń pa. Gbogbo ìyá òun jẹ eku, ìyá òun mu shakarid, bàbá ńlá irọ́. Kò sí nǹkan tó jọ. Èmi ti ṣe findings mi débẹ̀ ni. Kò sí nǹkan tó jọ. Dele ò jẹ yàrí. Fine, gbogbo wa fair enough. Ìka ò dọ́gba.
àwọn kan máa wà okay àwọn kan ò ní wà okay àwọn kan máa wà poor but kò ṣe bí pé oúnjẹ eku oúnjẹ ìdọ̀tílẹ̀. That is a big lie. Dele, spare me your fuckery. You are just a pathetic liar. Now, Dele lọ garagara. Ó lọ sí gbogbo oríjọ yẹn. Ó rí pé wọn lè gba òun láyè ńbẹ̀. And Celestial Church of Christ, being a good church that it is. Tó bá sọ pé Ọlọ́run ló pè ẹ́, wọn ní dispute ẹ. Tó bá ti wọṣọ wòlíì tó ti ń jíṣẹ́, àwọn ò ní condemn ẹ pé o wẹjú àbó o wẹjú. Am I communicating? Dele wo susususu. Dele wo pé ìjọ wo ló lè gba òun láyè. Ó lóun lọ sọ́dọ̀ bàbá kan, Mr. Fẹ́mi Ṣóyọyè. Ó ní bẹ́ẹ̀ lòun ti bẹ̀rẹ̀ Celestial Church of Christ just because ìgbà tóun ò rí bí sùn, wọ́n gba òun láyè kóun lọ sùn síbẹ̀. Am I communicating? Gbogbo èyí tẹ́ nílà káyè mò ń bá sọ̀rọ̀ láàárọ̀ yo. Kò ń ṣe àwọn ọlọ́pọlọ yòòrò bí ọpọlọ ẹja ni mò ń bá sọ̀rọ̀ o. Àwọn tó nílà káyè, àwọn tó ní ìmọ̀, àwọn ni mò ń bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Kẹ́ máa bá mi fi ìmọ̀ àti làákàyè bá ọ̀rọ̀ yìí lọ. Now, kò ṣe yẹn ni mo fẹ́ sọ. Ṣé ń gbọ́ mi? Mo fẹ́ pin àwọn kọ̀kọ̀ out fún yín láàárọ̀ yìí. Olórí burúkú ọmọ àdánù ọmọ òṣì short man devil. Ọmọ òṣì tó jẹ́ pé toilet ni bàbá ẹ̀ fi ṣe ṣọ́ọ̀ṣì. Tó ti ká orí èèyàn mọ́ pẹpẹ bàbá ẹ̀. Ó bọ́ta lánàá. Ó ń condemn gbogbo àwọn ará Sẹ̀lẹ̀. Ó ń condemn gbogbo trustee. Ẹ jẹ́ kí n sọ fún yín láàárọ̀ yìí. Àwọn Celestial Church of Christ as a body. Wọ́n ti ń pe Délé tipẹ́tipẹ́. Wọ́n ti ń summon Délé tipẹ́tipẹ́. Kò ń ṣe lórí ọ̀rọ̀ social media ló fi summon Délé. Wọ́n ti ń summon Délé tipẹ́tipẹ́. Ìgbà tí Wàsíù wá sí church níjọ́sí, wọ́n pe Délé. Just because Délé is a manipulative bastard. Ìgbà tí Délé dé Kétu, Délé dọ̀bálẹ̀ àti tari Délé tí ń dọ̀bálẹ̀ tó ń sunkún. Ẹ gbà mí, ẹ ṣàánú mi, ẹ̀yin làwọn bàbá mi, mo níbi tí mo fẹ́ lọ, mi ní disrespect yín. Délé máa lọ bẹ̀ wọ́n ní Kétu. Délé máa lọ gbé wọn mọ́ra ní Kétu. Délé máa lọ sọ̀rọ̀ tó dùn fún wọn ní Kétu. As àgbàlagbà. As àwọn àgbàlagbà tó fẹ́ jẹ́ kí àkùkọ kékeré kó kọ. Tó bá ti bẹ̀ wọ́n, wọ́n á ṣíjú àánú wò, wọ́n á lọ fún another chance. Kò sí nǹkan tí Délé ṣe láyé, gbogbo allegation pé Délé ń ṣe ìranù, Délé ò ṣe church ẹ̀ bí Sẹ̀lẹ̀. Gbogbo allegation yẹn ló wà ní Kétu headquarters Celestial Church of Christ. Because mo rí olórí burúkú ọmọ kan. Ọmọ tí ayé ẹ̀ ti bàjẹ́ sórí Facebook tó jẹ́ pé ọ̀rọ̀ Délé yìí òun ló kọ́kọ́ gbé wá sórí Facebook. Ọ̀rọ̀ Délé òun ló kọ́kọ́ gbé wá sórí Facebook. Mo rí tó ń sọ̀rọ̀ lánàá tó ń condemn àwọn Sẹ̀lẹ̀ tó ń bú wọn. Kò tọ́ sí ẹlẹ́nu. Ìtorí bàbá ẹ̀ aláṣọ pípọ́n bí àparò ni. Orí èèyàn ló wà pẹpẹ bàbá ẹ̀. Wọ́n ti lé bàbá ẹ̀ Sẹ̀lẹ̀, bàbá ẹ̀ kò ń lọ Kétu, kò ń lọ síbi kankan. Wọn ò mọ bàbá ẹ̀ Sẹ̀lẹ̀. Kò ṣe olórí burúkú ẹni tán Sẹ̀lẹ̀ tọ́ sí lẹ́nu. Olórí burúkú Sọjí, ọmọ òṣì, ọmọ àdánù, ọmọ tí ò lálùbáríkà kankan látàárọ̀ ẹ̀dá tọ́jú alẹ́ rí. Ìwọ bọ́ta òun bú Sẹ̀lẹ̀. Ṣé o mọ Sẹ̀lẹ̀ ni? Ó fẹsẹ̀ rìn wọ Sẹ̀lẹ̀ ni. Wọn ò bí ẹ sínú Sẹ̀lẹ̀. You are the least person to talk about Celestial Church of Christ. You are just a stupid, useless dingbat like Délé. Only for ẹ̀wọ̀n mi kí n sọ̀rọ̀ èèyàn tó jẹ́. Wo bẹ ṣe jọ rí. Ọ̀rẹ́ jọ ọ̀rẹ́ ìwà jọ wà. Ìwọ bọ́ta òun bú àwọn àgbààgbà Sẹ̀lẹ̀. Ló tọ́ sí ẹlẹ́nu. Fi bàbá ẹ̀wọ̀n wà. Fi church bàbá ẹ̀wọ̀n wà. Bàbá ò ní good history ní Kòròdú. Toilet tí bàbá ẹ̀ kọ́ tó pè ní church. Ọba orí èèyàn ní pẹpẹ bàbá ẹ̀. Àwọn tax force yìí máa lọ sí church bàbá tiẹ̀ náà. Gbogbo yín ló máa bring to book. Ìgbà kan ní Sẹ̀lẹ̀ ò act dáadáa. They are bringing all fake people to book. Sọjí, get this into your dumb idiot skull. Gbogbo yín àti church bàbá ẹ̀ o, ta ló máa gbé tẹ́lẹ̀? Ìgbà tó rí burúkú tó jẹ́ pé bàbá ẹ̀ ń ṣe náà nìyẹn Sọjí. Orí burúkú tí bàbá ẹ̀ ń ṣe nìyẹn. Tí bàbá ò bá ṣorí burúkú ni, ò ní bọ́ta kó máa bú àwọn àgbààgbà Sẹ̀lẹ̀. Gbogbo nǹkan tí Délé ń ṣe yìí náà ti pè fún ní Celestial Church of Christ Kétu headquarters. Ìgbà tí Wàsíù wá, wọ́n summon Délé. Gbogbo nǹkan tí Délé ṣe every time ló máa ń pe Délé. Tí Délé bá ti dé headquarters, Délé máa lọ dọ̀bálẹ̀, ó máa lọ bẹ̀ wọ́n, ó máa sunkún, kó ṣàánú òun, bàbá mi ni yín, ẹ ṣàánú mi. You all know how manipulative the bastard is. Ẹ wá sọ pé àwọn Sẹ̀lẹ̀, wọ́n rí pé èrò pọ̀ ní church ẹ̀. Come off it. Èmi sọ authoritatively, èrò sí ní church Délé, Délé ṣe àwọ̀rò ni. Délé ṣe àwọ̀rò ni. Ẹ jẹ́ kí n sọ story bàbá kan fún yín láàárọ̀ yìí. Àwọn kan lè mọ story tí mo fẹ́ sọ yìí. Wọ́n pe bàbá kan ní Sunday, ọmọ màmá Calabar. Sunday bí Délé ṣe bẹ̀rẹ̀ ni Sunday ṣe bẹ̀rẹ̀. Sunday used to be in Yaba Tẹ́jú Oṣó. Mama Sunday, mama Calabar ni. Sunday máa ń gba àárù ní Tẹ́jú Oṣó ni.
Sunday has no clue about Celestial Church of Christ. Ìyá ti jẹ Sunday títí. Ìgbà tí Sunday ò mọ̀nà tó máa gbégbà. Ìyá Sunday ó mú Sunday jáde. Sunday lọ gba agbára níbi tí ó ti jẹ́ kó gba agbára. Sunday bẹ̀rẹ̀ church yìí lóòótọ́. Ogudu Road ní church Sunday wà. Àwọn tó bá mọ nǹkan tí mò ń sọ yìí, wọ́n máa pe bàbá yẹn ní Sunday ọmọ Mama Calabar. Sunday was very popular. Èrò pọ̀ ní church Sunday. Bàbá Ragan lọ jẹ́ Bàbá Ragan. Bàbá Ra kọrin fún Sunday gba ayé ẹ̀. Bàbá Ra is always celebrating Sunday. Wọ́n believe pé Ọlọ́run ló pe Sunday. Not knowing pé Ọlọ́run kọ́ ló pe Sunday. Sunday lọ lo nǹkan mọ́ ni. Bí èrò ṣe máa ń wọ́ ní church Genesis yìí, bẹ́ẹ̀ ni èrò ṣe máa ń wọ́ ní church Sunday ńgbà yẹn. Tí Sunday bá sọ fún ẹ pé kó ṣubú kó kú sínsìn, ẹ máa ṣubú ẹ máa kú sínsìn. Tí Sunday bá sọ pé Sunday máa jíṣẹ́ fún ẹ débi pé Sunday máa sọ nǹkan tó jẹ lánàá, Sunday máa sọ gbogbo nǹkan fún ẹ. Wọ́n dẹ̀ máa bá bẹ́ẹ̀. Am I communicating? Sunday lọ gba agbára kún agbára ni. Sunday ò ní agbára kankan. Èrò ń lọ sí church Sunday. Wọ́n wá láti ìlú òyìnbó, gbogbo worldwide ló ti mọ Sunday. Bàbá Ra of blessed memory. Bàbá Ra kọrin fún Sunday. Ẹ̀mí mímọ́ agbára ọ̀run ò wá gbé mi wọ. Fídíò orin yẹn. Church Sunday ni Bàbá Ra ló ń bẹ̀ yẹn. Ṣé ń gbọ́ mi? Kẹ́lẹ̀ mọ̀ bí tí Sunday ọmọ Mama Calabar popular dé. Bí Genesis ṣe ń ṣe gangan ẹni Sunday ọmọ Mama Calabar ṣe ń ṣe ń gbà yẹn. Ìgbà tí ìdájọ́ SBG Ọ̀ṣọ́fà máa dé. Ìgbà tí ìdájọ́ Ọlọ́run máa dé sí Sunday. Ṣé fẹ́ gbọ́? Sunday ká tó fi kú ni. Ẹ lọ bèrè history Sunday ọmọ Mama Calabar. Ẹ lọ bèrè history ẹ̀. Ẹ máa gbọ́ history ẹ̀. Mo mọ̀ bí ó wà ní Google. Then there was no Facebook. Sunday gbókú ni, Sunday wúkú ni. Àbí kan tí mo sọ yé yín. Sunday wúkú ni, ó gbókú ni. Àṣírí Sunday tú, Sunday ká. Ó sọ pé ìyá òun ló lọ bóun gba agbára. Kò ń ṣe agbára Ọlọ́run lòun lò. Sunday lọ gba agbára kún agbára ni. Mélòó wọn la fẹ́ sọ. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ojú ló ń kàn wá. Tá bá ní sùúrù, Ọlọ́run SBG Ọ̀ṣọ́fà. Ó máa tú Genesis láṣìírí síta. Genesis ti ń ṣe tipẹ́. Wọ́n sọ pé wọ́n fẹ́ mú Genesis wálẹ̀. Ẹni tí Ọlọ́run ò bá mú wálẹ̀ kò sẹ́ni tó lè mú wálẹ̀, jẹ́ kí n sọ fún yín. Genesis, I'm always saying it. Genesis is already down. Genesis ti down already. Genesis ti ṣubú tipẹ́, ó ti down. Ègbé ni fún ẹ tí a fi rán. Ègbé ni fún ẹ tí a fi rán. Tó ń sọ nígbà tí a ò fi rán. Èmi ń challenge Genesis láàárọ̀ yìí. Gbogbo wa ti sọ. A ti sọ evidence wa, a ti mú everything jáde. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń jáde fún Genesis. Ẹ máa rí nǹkan kan fi counter wa. Ẹ máa rí nǹkan kan fi counter wa. Booking ń parọ́, MHM ń parọ́, PRP ń parọ́, evidence dà. Wọ́n lọ sí court, kò ní dá fún gbogbo yín. Ẹ ní jèrè iṣẹ́ ọwọ́ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo yín ní church tẹ̀ ń lọ now. On a good day, tí èèyàn bá ṣe àṣemáṣe, wọ́n máa pè ní. Church máa pè lẹ́jọ́. Wọ́n sọ pé èèyàn ṣe nǹkan tí ò dá. Àwa ti allege ẹ̀, a ti gbé nǹkan síta. Ẹ̀yin tẹ́ fẹ́ defend ẹ̀, à ń retí kẹ́ gbé nǹkan kan síta kẹ́ fi defend wa ni. Not by coming out. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, you have no integrity. Kò sí nǹkan tẹ́ sọ tán bá bẹ̀. Ẹ ti parọ́ mọ́ àwọn tó ṣáájú, àwọn bàbá Kàsálí, àwọn oríṣiríṣi èèyàn, àwọn Sam Ojo, ẹ máa ṣe kéèsì wọn. Wọn ò máa kú. Orí Facebook yìí mà ní gbogbo wa wà. Ẹ máa ṣe kéèsì Ojo, ẹ máa drag Ojo, ẹ máa drag Kàsálí, wọn ò máa kú. Ó ṣe wá jẹ́gbà ti Genesis. Ọlọ́run máa bá ti gbogbo yín jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Àdàbí tó bá yẹ pé Ọlọ́run pé Genesis. Àdàbí tó bá yẹ pé à ń parọ́ mọ́ Genesis. Ṣùgbọ́n tá a bá ti parọ́ mọ́, let me tell you now, kí ẹ gbọ́. Celestial Church of Christ, in as much tí Genesis yìí wà lábẹ́ Celestial Church of Christ, they will do the needful. Àbí kò yé yín, Genesis ti work everything out. Genesis sọ pé òun ní ó ń join Celestial Church of Christ. Ó tún dábì kan sílẹ̀, ó ń pè yẹn ní Israel Oladele Ministry. Ẹ máa gbọ́ mi o. Israel Oladele Ministry yẹn, Genesis sọ statement kan gbà kan. Ó sọ pé òun mọ̀ọ́mọ̀ kọ Israel Oladele Ministry yẹn ni. Ó nítorí obìnrin ò kí ń wọ pẹpẹ ń ṣẹlẹ̀. Ó ní ṣùgbọ́n òun fẹ́ jẹ́ kí ìyàwó òun máa wọ pẹpẹ. Genesis, kí láǹfààní ẹ̀ tó join ṣẹlẹ̀? Ó ṣe bí ṣẹlẹ̀ ṣe ń ṣe. Àwọn obìnrin wọ́n gbé nǹkan oṣù wọlé ṣẹlẹ̀. Ní church ẹ, wọ́n gbé nǹkan oṣù wọlé tí mo dẹ̀ mọ̀ ni. Gbogbo òfin àti ìlànà ṣẹlẹ̀, Genesis ò follow ẹ̀. Why tó fi ń fi orúkọ ṣẹlẹ̀ lóyàn ní jìbìtì?
wá sọ pé àwọn kan wá sọ pé ó transform Sẹ̀lẹ̀ ṣé ó jẹ́ transmission ni àbó jẹ́ transformation. Genesis ò transform Sẹ̀lẹ̀. Genesis mọ nǹkan tó ń ṣe ìtorí ọjọ́ báyìí ni Genesis ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Genesis transform Sẹ̀lẹ̀ ó fún Muslim lówó fún Christian lówó. Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín láàárọ̀ yìí. Ó ṣe jẹ́ pé gbogbo èèyàn tó bá tẹsẹ̀ wọ church Genesis wọn kì í ní testimony láyé wọn. Kò sí ẹ tó wọ church Genesis tó ní testimony. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti tẹsẹ̀ wọ church Genesis kàkà kẹ́ lọ síwájú ọlá yín máa padà sẹ́yìn ni, ire ayọ̀ yín máa padà sẹ́yìn ni, àṣìṣe àbámọ̀ ó máa bá yín ni. Gbogbo church ló ń lọ síbẹ̀ kọ́, Genesis ò lọ síbẹ̀ kọ́ rí. The only time tí Genesis máa lọ síbẹ̀ kọ́, Ìyá Àjàyí ló tẹ̀lé lọ síbẹ̀ kọ́, and that was the only time tó lọ síbẹ̀ kọ́. Ẹ bá mi bèrè lọ́wọ́ Genesis assistant choir master ó lọ síbẹ̀ kọ́. Genesis sọ pé torí wọn ò sọ fóun kan tó lọ, bàbá yẹn àti ìyàwó ẹ̀ wọ́n l'accident lọ́nà dèní ìyẹn àgbúrò wọn. Genesis ò ràn wọ́n lọ́wọ́. Ó ṣe jẹ́ pé bí ikú làwọn èèyàn máa ń kú ní church Genesis. Ẹ lọ wádìí bàbá mi dáadáa. Bàbá mi Jésè ìgbà kó tó kú láyé ẹ̀ títí tí bàbá mi fi kú, àgbé òkú jáde nínú church bàbá mi rí, àgbé òkú wọlé rí. Member church bàbá Jésè kò sí kankan tó kú rí. Ó ṣe jẹ́ pé bí ikú bí calamity every year ló máa ń kú ní church Genesis. Ẹ jẹ́ ká ti bí pẹlẹpẹ kíyèsí Ògùn. Ẹ gbàgbé sentiment, ẹ gbàgbé pé Genesis ń kó èrò wọ Sẹ̀lẹ̀, ẹ gbàgbé pé ẹ̀ ń bá Bukky jà, ẹ gbàgbé pé ẹ̀ ń tẹ̀nà Máyọ̀wá, ẹ gbàgbé pé ẹ̀ ń ti Pulse and Ponder. Ó ṣe jẹ́ pé ọdọọdún ló ń kú ní church Genesis. Ẹ bá mi bèrè lọ́wọ́ Genesis tí wọn ò bá kú àṣìṣe burúkú máa ṣẹlẹ̀ sí wọn ni. Assistant choir master Genesis they had a terrible accident when they were coming from Imeko. They need Genesis to support wọn. Genesis sọ pé wọn ò rán wọn ṣẹ́. Genesis máa sọ pé wọn ò rán wọn ṣẹ́ ni. Tó bá ń ṣoríire láyé ẹ, tó bá ti tẹsẹ̀ wọ church Genesis, ayé ẹ máa bàjẹ́ ni. Tẹ́ bá sọ pé mo parọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ feel pé òótọ́ ni mò ń parọ́ mọ́ Genesis. Ẹ bá mi lọ sí church Genesis. Ẹ bá mi rìnrìn àjò ẹ̀mí kẹ́ lọ sí church Genesis. Kẹ́ lọ confirm nǹkan tí mò ń sọ. Kò sí ẹ tó lọ sí church Genesis tó ní testimony. Àwa wí tán, wọ́n sọ pé ṣé ọkọ̀ wọ́n bá wọn lápò. Of course, mo gbọ́ tí olórí burúkú ọmọ sọjí yẹn tó sọ lánàá tó sọ pé èmi gan olè ipe mi ń fọ́ọ̀sì àwọn èèyàn kan wá dáwó fún Genesis. Of course mo ní kó support ministry ni. Anybody tó bá mọ̀ mí kò sí nǹkan tí mo polówó láyé mi tí ò yọrí sí rere. Genesis had nobody. Ibo ni gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń jà fún Genesis lẹ́ni wà. Ibo lẹ́wà ìgbà tí èèyàn 17 ń wo Genesis. Ìgbà tí èèyàn 17 ń wo Genesis ibo lẹ́wà. Single-handedly mo raise church yẹn. Mo raise church yẹn back to back. Mo dẹ̀ rí pé nǹkan tí ó ṣe ò dá nìyẹn. Mo dẹ̀ pariwo ẹ̀ síta. Ẹ̀yin olórí burúkú ẹ sọ pé mi ń fọ́ọ̀sì wọn kọ́ dáwó. Mo ní kó support ìkọ́sì tó dá ní. Àmọ́ epo lè ní. Àmọ́ epo lè ní. Ṣé go bí kéèsì mi nìkan ní Celestial Church of Christ fi take decision tó take ni. Tẹ́ bá mọ gbogbo allegation tó wà níwájú Genesis. Gbogbo ẹ̀yin dingbat, gbogbo ẹ̀yin ní tweet, gbogbo ẹ̀yin irrelevant idiot tẹ́ ń grant lórí social media ẹ̀ ní máa rant. Tẹ́ bá mọ allegation tó wà níwájú ẹ̀ ni wàláì basket gan kò lè fi kó tán. Ṣé go bọ́rọ̀ mi nìkan ló fi pé Genesis lẹ́jọ́ ni. You are all joking. You don't know. Ṣé rí gbogbo nǹkan tẹ́ kàn ṣe ẹ kàn add salt into the pepper of that idiot ni. Àbí kan tí mo sọ yẹn àwọn ọjà a ṣe Facebook fracas. We are creating awareness. Ìyàwó Genesis lọ sọ fẹ́yàn kan. Ó ní pátápátá nǹkan tẹ́mi ṣe fáwọn lèmi ò ní ṣe fún wọn mọ́. Ó láwọn marelo mi tó máa ṣe fún wọn. Ògùn yín ti bàjẹ́. Ògùn yín ti bàjẹ́. Ẹ gbàgbé bó ṣe happen. Ògùn yín ṣe ó ti bàjẹ́. I will be bringing Genesis, Ojo and Macaulay's case on this platform. Gbogbo strategy tó máa ń lò, gbogbo nǹkan tó máa ń ṣe, gbogbo ọ̀fọ̀ tó máa ń pa. Inú Bible tó ń gbá mórí yẹn wọ́n ti ya gbogbo inú Bible yẹn another version Bible ló ń lò tó fi ń gba orí. Àwọn kan mórí wọn tó ń sọ pé Genesis Gani Adams sí Genesis ò bá good Gani Adams ò ní lọ dúpẹ́ church ẹ̀. Point of correction, mo sọ fún yín pé Genesis ìwẹ̀ ojú ni. Genesis ríran sí Gani Adams sí pé ó máa jẹ oyè kan. Genesis kò ṣiṣẹ́ fún Gani Adams o ó ríran sí Gani Adams ni. Mo dẹ̀ ti sọ fún yín pé Genesis ń wẹ̀ ojú. Tí wọ́n bá wẹ̀ ojú wọ́n lè ríran ṣùgbọ́n wọ́n lè fún yín ní solution. Àbí kan tí mo sọ yẹn ẹ bá mi náwó sí èèyàn kan
tí Genesis ṣe lóore àbí tó gba ara Genesis ní testimony ẹ bá mi náwó sí èèyàn kan tó lọ bá Genesis pẹ̀lú omijé tí omijé ẹ di ẹ̀rín. Mo sọ̀rọ̀ social media giving tó ń ṣe o. I am not talking about social media giving no. Genesis tó ń ṣe social media giving. Ṣẹ́gun choir master landlord ti lè kúrò nílé o. Ẹ bá mi pé Ṣẹ́gun kó fi lé ẹ̀wọ̀n wá o. Genesis is a philanthropist. Ó ń give owó. Genesis ń give owó because ó fẹ́ gba return ni. Majority àwọn tó dẹ̀ ń fún lówó yẹn kéré. Wọ́n lọ ń pín ní ọba bọ́síta. Woman tó fún ní 500 tó fún lówó ní church wọ́n jọ sí tó lọ viral. Wọ́n gba owó yẹn lọ́wọ́ ẹ̀ wọ́n lọ sínú office wọ́n lọ pín sọ́nà mẹ́ta. Ìdákẹ́ta ìlọ́gbé fún. Àbí kan tí mo sọ yẹn bọ̀bọ̀ tó lọ fún ní 15 ọ̀kadà àbí 12 ọ̀kadà nígbà New Year. Ẹ bá mi pé bọ̀bọ̀ yẹn a fẹ́ rí ọ̀kadà yẹn. They just come online to lie. He just come online to collect people's money. Báwo ló ṣe máa fún èèyàn kan ní ọ̀kadà 12? Show possible Genesis. Genesis ń fún yín lówó. Ó ń fi ìkan gbà kan lọ́wọ́ yín ni. Genesis ń fi ìlágùn. Ó fi ìkan gbà kan lọ́wọ́ yín ni. Mo ń pe àwọn tọ́lọ́hun pè lóòótọ́. Tọ́lọ́hun yàn lóòótọ́. Ẹ bá mi fi ẹ̀mí kẹ́ bá mi fi rin ìrìn àjò ọ̀rọ̀ Genesis. Nǹkan bí ikú. Kò sí ẹ tó wọ church Genesis. A ní calamity kan ni. Mo forúkọ bo mọ́mì kan láṣìírí. Wọ́n lọ ṣe ìkórè ní church Genesis. Ìgbà tó máa fi padà wá, mọ́mì yìí ṣubú for good 3 months ni mọ́mì yóò fi lọ síbi iṣẹ́. Genesis máa gba owó lọ́wọ́ wọn. Ó máa gba sharp sand lọ sí Naija. Àǹtí kan wà ní London. Àǹtí yẹn ṣe sí Genesis títí. Ìgbà tá àǹtí yẹn máa dé, wọ́n fún àǹtí yẹn ní shock of her life. Disease tá àǹtí yẹn ò gbọ́ rí. Wọ́n sọ pé wà nínú ara àǹtí yẹn. Àǹtí yẹn dè ní ò lè lọ síbi iṣẹ́. Àǹtí yẹn máa wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Kò sí ẹni tó súnmọ́ Genesis táyé ẹ nítumọ̀. Bàbá ìjọ Genesis. Ó bàbá yẹn NNPC ló ti ń ṣiṣẹ́. Owó iyebíye ni bàbá yẹn gbé wọ church yẹn. Bàbá ìjọ Genesis tẹ́ bá wà ń ta lé ní kẹ́ máa gbọ́ mi. Ìgbà tí mo pe Genesis pé kí ló dé tẹ́ ṣe kúrò ní church. Genesis confide in me. Ó sọ pé ó dákẹ́ máa lọ. Ó ní because ẹ ní àìsàn lára. Bàbá ìjọ ẹ bá mi di ọ̀rọ̀ yìí mú o. Tí bàbá ìjọ Genesis bá kú lẹ́ni, Genesis mọ̀ ń pa ẹ̀. Genesis sọ pé bàbá ìjọ Genesis ní àìsàn lára. Ó ní ó dẹ̀ da kórè síwájú kó lọ kúkú yẹn síwájú. Ó ní because tí bàbá ìjọ yẹn bá tún kú sí church òun, ó máa tún tag òun pé bàbá ìjọ òun tún kú sí church òun. Ṣé nǹkan tí mo sọ yẹ yín ṣá? Am I communicating? Genesis sọ statement yẹn fún mi jọ́nà. Mo sọ pé wọ́n ní bàbá ìjọ yín ti lọ. Mo ní kí ló tí bàbá ìjọ yín lọ tẹ́ ẹ̀ wá lọ. Genesis dẹ̀ sọ statement yẹn fún mi. Ó ní ó dá bí bàbá ìjọ yẹn ṣe ń lọ. Ipe tí bàbá ìjọ yìí ò bá lọ bẹ́yẹn. Òun rí pé bàbá ìjọ yẹn ó ní àwọn àìsàn kan lára. Ó ní tí bàbá yẹn bá dẹ̀ kú sínú church. Ó náà máa tún fóun lórúkọ. Genesis, bàbá yìí NNPC ló ti ń ṣiṣẹ́. Ìgbà tó dé church yẹn kò máa sí nǹkan kan mọ́. Mélòó la fẹ́ sọ. Genesis, àní kò bọ́ síta. Mo mọ̀ pé ó lè bọ́ síta. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò pè ẹ́. Sórí gbogbo àwọn tó update, Ọlọ́run pè ní ó transform Sẹ̀lẹ̀. Genesis, ó transform Sẹ̀lẹ̀ ti wà bó ṣe wà tẹ́lẹ̀. Wọ́n ó sọ pé òun lọ sódò, òun lo ọṣẹ. Genesis ó ti lọ sódò rí náà. Ó ní kéèsì pẹ̀lú ọlọ́pàá ni. Obìnrin tó mú lọ sódò tó ṣàṣemáṣe pẹ̀lú ẹ̀. Ó ní kéèsì pẹ̀lú ọlọ́pàá ló ṣe stop láti máa lọ sódò. Genesis, spare me your fuckery. You are just a stupid liar. Ó máa ń parọ́ gan. Ó máa ń fẹ́ parọ́ láti make everything work for your favour. Genesis, ó ti lọ sí odò dáadáa rí dáadáa. Genesis, ó máa ń lọ sódò, ó máa ń yíwọ́ padà. Gbogbo àwọn àrólé àbáàsì gbogbo wọn yẹn ọ̀rẹ́ ẹni wọn náà. Wọ́n sọ pé fi ọ̀rẹ́ wọn mi kí sọ̀rọ̀ èèyàn tó jẹ́. Gbogbo yín, we are bringing you to book. Ẹ̀yin tí Ọlọ́run ò pè tẹ́pẹ́ra yín, we are bringing you all to book. Genesis, àdàbí tó bá jẹ́ pọ́lọ̀ ló pè ẹ́. Gbogbo ara mi, gbogbo ayé mi, gbogbo ẹ̀jẹ̀ mi ni mo fi bá ìjà. If tí Sẹ̀lẹ̀ bá sọ pé àwọn ò bá ìjà, mo máa dúró báyìí, mo máa make sure pé gbogbo àwọn ogun ọ̀hún wọ́n fi ẹ́ ṣe ẹ̀sín. Bí ọ̀rọ̀ Sunday ọmọ Mama Calabar ṣe rí, bí ọ̀rọ̀ ẹ̀ ṣe máa rí nìyẹn Genesis. The fact pé àwọn èèyàn tẹ̀ ń sọ pé mò ń parọ́ yẹn, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa jáde tó máa ṣe fi ẹ́ ṣe ẹ̀sín. Àbí kan tí mo sọ yẹ, ìwọ bọ́ta, ó bímọ síta, ṣé kí n sọ fún yín lẹ́ni? Lady tó ya wèrè yẹn, ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín o. Ẹ jẹ́ kí n sọ tòótọ́ kan fún yín lẹ́ni. Genesis force ọmọ yẹn, ó bá sùn ni. Genesis force girl yẹn, ó bá sùn ni.
This is a girl that gained admission into University of Ife. Am I communicating? This is a lady to gain admission in University of Ife. Ọmọ Lílé Ọlọ́nà ni, èmi ti rí family yẹn, mi lè gbójú wọn síta ni. Ọmọ Lílé Ọlọ́nà làwọn people yìí, they are okay. When I mean okay. Ọmọ Lílé Ọlọ́nà, ọmọ yìí máa ń kọrin. Ọmọ tó bá lè wà nínú Central Choir, ní Lagos State Central Choir, kẹ́ mọ̀ pé ọmọ yẹn ó ń kọ orin. Àbí kò tí mo sọ yẹn, ọmọ yẹn ń kọ orin. Ọmọ yẹn lọ kọrin, Genesis rí ọmọ yẹn, ó invite ọmọ yẹn. Ṣé kí n shock yín lẹ́ni? 90% àwọn akọrin Genesis wọ́n ṣe sẹ̀lẹ̀ o. Ìtorí ẹ̀ lè ṣe rí tó máa ń ṣe yama. They are not Celestians. Ìmí wá láti Redeem, ìmí wá láti CAC. Tí Genesis bá ti lọ sí function, tó bá ti rí bó ṣe kọrin, ó bá lọ approach wọn ni. A sọ pé kó máa bọ̀ ní church òun máa sanwó oṣù fún wọn. They are not Celestians. So mo máa ń wo gbogbo yín tẹ́ sọ pé wọ́n kọrin bí Pentecostal because they are not Celestian. Ìbá orin Celestial mọ̀ tó practice ló ń kọ yẹn. Wọn kì í ṣe Celestian. They are not Celestians. That is why they cannot behave like Celestians. Am I communicating? Now, ọmọ tó ya wèrè tí Genesis do yẹn, tó bímọ yẹn, ọmọ yẹn ò gbà fún Genesis o. It is without that lady's consent ni Genesis bá ọmọ yẹn sùn. Àti túṣu dé di kókó, but àwọn ò ní sọ̀rọ̀ yẹn bí báyìí. The law will take its course. The law will take its course. Genesis á rí ọwọ́ wa very soon. Pẹ̀lú girl tó yà ní wèrè yẹn. Am I communicating? Sẹ̀lẹ̀ lè máa ṣe tiwọn o, àwa náà ṣe tiwa. Genesis lọ sí outing, ó rí ọmọ yẹn pé ó ń kọrin. Ó invite ọmọ yẹn sí church. Ọmọ yẹn lọ sí church ẹ̀. Ó make passes ọmọ yẹn. Ìgbà tó make passes ọmọ yẹn, ọmọ yẹn sọ fún pé daddy òun ló jẹ́. This fateful day, ó invite ọmọ yẹn surface. Ó dẹ̀ forcefully, ó dẹ̀ bá ọmọ yẹn sùn. Trauma yẹn ló affect ọmọ yẹn. Couple with pé Genesis ti wá lu ọmọ yẹn. Ṣọ́rọ̀ mi yé yín ṣá. Ṣọ́rọ̀ mi yé yín. 11-13 years ago lọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Genesis ò mọ̀ pọ́rọ̀ ìmọ̀ jáde. Ṣùgbọ́n Ọlọ́run tó wà ní diaro tó ń ṣebẹ̀ kò kúrò ńbẹ̀. Jẹ́jẹ́ ni mo jókòó. Tí wọ́n send the voice note yẹn sí mi. And I told the lady, can I see you? Can I call you? Èmi ti rí sister Fúnmiláyọ̀ tó ya wèrè o. Mo ti rí Bólú ti fẹ́ o. Mo ti rí wọn live. Mo ti rí gbogbo family wọn. Àbí kò tí mo sọ yé yín, but we are not going to talk much about that. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé Genesis has been doing this for years. Tí judgment bá wá dancing, Ọlọ́run ṣe kó yé wa pé ìdájọ́ Ọlọ́run church ló ti máa bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé Bukky mú Genesis wálẹ̀. Ẹ jọ̀ọ́, tálẹ̀ Ọlọ́run máa rán kó múyàn wálẹ̀ náà. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá ṣèdájọ́. Èèyàn ló máa rán síyàn. Ọlọ́run ti rí pé tóun bá rán yàn lásán. Ó máa ṣojo, ó máa sá. Ẹ wo nǹkan tẹ́ ṣe fún Ṣẹ́ni ìjọ́sí. Ọmọ Ṣẹ́ni tó wà ní church Genesis tó wá sọ̀rọ̀ Macaulay. Ọmọ yẹn fẹ́ sọ̀rọ̀. Ọmọ yẹn ní a lot tó fẹ́ sọ. Ṣùgbọ́n ẹ lọ dẹ́rùbà wọn ìyá ẹ lọ dẹ́rùbà wọn bàbá ẹ tó bá bọ́ta ẹ máa pa ni. Ọmọ yẹn deactivate account ẹ ó sá lọ. Ọlọ́run ti wò pé ta lòun lè lò nínú gbogbo àwọn olórí burúkú yìí. Ta ni òun lè lò nínú gbogbo àwọn tí ò ṣòótọ́ yìí. Ọlọ́run wò mí títí ó wò pé ọmọ Bùkọ́lá Jesse yìí ni máa lò. Ọmọ yìí gbogbo ayé tí gbogbo ayé bá kọjú sí gan tó fẹ́ bàjà kò ní sá fún wọn. Ó máa dúró lórí Kristi àpáta. Ó yìí máa dúró lórí òtítọ́. Gbogbo yín wá sọ pé tó bá ti mọ̀ ni a ti sá fún kò ní súnmọ́. Ọlọ́run tó mọ̀ jẹ́ kí n wọnú ọ̀dọ̀ Genesis ti ń ṣe tipẹ́. Gbogbo nǹkan tí Genesis ń ṣe àṣírí máa tún jọ kan. O ò lè fi oògùn tẹ́ǹdì kó wá sọ pé káṣírí máa tú. O ò lè máa forúkọ Ọlọ́run lòyàn jìbìtì kó sọ pé káṣírí máa tú. You cannot turn yourself to a rapist kó sọ pé káṣírí máa tú. You cannot be taking advantage of vulnerable little children kó sọ pé káṣírí máa tú. Genesis forcefully ó rape Fúnmiláyọ̀ tó ya wèrè ni. Ìgbà tó rape ọmọ yẹn kò mọ̀ pé ó máa doyún. Ọmọ yẹn lọ bá padà pé oyún ti dé. Ló tie ọmọ yẹn down sí uncompleted building. Because ó mọ̀ pé tọmọ yẹn bá lọlé. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó ṣẹlẹ̀ sí Tósìn ó lè ṣẹlẹ̀ sóhun. Ṣé ń gbọ́ mi ṣá? Nǹkan tó ṣẹlẹ̀ sí Tósìn ó lè ṣẹlẹ̀ sí because ọmọ onílé ọlọ́nà ni àǹtí Fúnmiláyọ̀ tó ya wèrè yẹn. Dìtórí ẹni Genesis ṣe táyà ọmọ yẹn down tí ò fi jẹ́ kó lọlé tọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní gbé lọ́dọ̀ ẹ̀. Am I communicating? Now, àwọn èèyàn sọ pé fún mi ní oyún fọ́dún mẹ́ta, fún mi ò ní oyún fọ́dún mẹ́ta. Ọdún mẹ́ta làwọn family fún mi ò fi rí fún mi.
tó yẹ pé uncompleted building tí Genesis ń kọ́ inú ibẹ̀ ni Genesis tí ọmọ yẹn mọ́ tó ń gbé because ó mọ̀ pé tí ọmọ yẹn bá gbé oyún yẹn lọ sí school sorry tó bá gbé oyún yẹn lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀ olówó làwọn people yẹn wọ́n máa wà furious wọ́n máa wà confused pé báwo ló ṣe máa ní oyún ta ló fún ẹ lóyún ìyà tí àwọn ẹbí tó sì fi jẹ Genesis ń jọ sí wọ́n á tún fi jẹ. Genesis is a renowned rapist. And I'm not talking about that rape this morning. But it means sọ fún yín pé kò sí ẹnikẹ́ni tó wọnú ṣọ́ọ̀ṣì Genesis tó ní ìgbàlà. Kò sí ẹ tó wọnú Genesis tí ayé ẹ̀ jẹ́ bákan náà mọ́. Ẹ lọ wo gbogbo wọn tó ń wọnú bẹ̀. Ayé wọn ò ní ìtumọ̀. Ayé wọn ò ṣoríire. Ẹ jẹ́ kí n sọ fún yín. Gbogbo ẹ̀yin tí Genesis ti gùn lé ní èní mo tún sọ fún yín. Àtẹ̀yin ìyàwó ilé, àtẹ̀yin single. Ayé yín ò lè dá mọ́. Ẹ lọ ṣe deliverance. Tí ẹ bá ṣe deliverance, ẹ máa yí poroporo bẹ́ẹ̀ yẹn ni. Báyé yín ṣe máa bàjẹ́ ló ṣe wá yẹn. Àbí kan tí mo sọ yẹn. Now I am telling you all that you are fighting for Genesis. Don't fight with mouth. Don't fight with pé on parọ́ money. Bukky man parọ́. Àbí kẹ́ máa ṣépè fáwa tá à ń sọ tòótọ́. I need nǹkan tẹ́ máa fi counter wa. Don't just come out and say and talk rubbish. I need nǹkan tẹ́ máa fi counter wa. Ọdọọdún lèèyàn kú ní church Genesis. Why téèyàn kú lọ́dọọdún? Ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí Ògùn. Why tó ń kú lọ́dọọdún? Why tó jẹ́ pé tó bá ti lọ àwọn ọmọ church ẹ̀ tó bá travel wọ́n l'accident. Owó olórí burúkú tó fún wọn. Ó fi kan gbà kan lọ́wọ́ wọn ni. Go and sit on my chair. Ògo ló fi ń gbà. Go and wá fi ìlágùn ẹnu mi lára. Gbogbo handkerchief tó máa fi nojú tó ń fún yín. Spare me your fuckery. Genesis is condemning going to stream. Genesis is condemn come and for coconut. Genesis ìlànà ni. Tó bá lè follow ìlànà. Why can't you get yourself off it? Only another ministry, Israel Oladele ministry. You can go and start that ministry, which you have even started. Tó bá fẹ́ gbowó lọ́wọ́ wa, ibẹ̀ ló máa ní ká máa dáwó fún ẹ sí. Gbogbo foundation, gbogbo charity tó ń ṣe. Christian Oladele ministry ló fi ń ṣe now. So why can't you go and just join that Israel Oladele ministry and stop mocking the God of Celestial? You are mocking God of Celestial. We have had enough of you. Àwa wí tán àwọn olórí burúkú kan. Wọ́n sọ pé àgùkọ gàgàrà kò fẹ́ jẹ́ kí kékeré kọ. Ẹ fẹ́ mọ iye àwọn olówó tó wà Celestial ni. Ẹ fẹ́ mọ iye àwọn tó lórúkọ tó rórúkọ. Àwọn tí church wọn, tí crowd wọn ju ti Genesis lọ ni. Ẹ lọ sí Abuja Central. Ẹ lọ wo gbogbo àwọn churches yẹn tí mo lè máa dá. Ìtorí olórí burúkú Genesis is crowd freak and is fame freak. Ṣé tọwọ́ tí ń gbé tiẹ̀ wá sórí social media? Many of these people, they don't even come on social media. Am I communicating? Many of these people don't even come on social media. Ẹ sọ pé torí Genesis ló lérò jù di gbogbo Celestial. Spare me your fucking fuckery. Ibo lẹ rìn dé, ibo lẹ dé. Ẹ̀yin olórí burúkú ẹ̀yin ọmọ atoko wá balẹ̀ jẹ́ dédé. Tẹ́ ẹ sọ story tẹ́ ẹ mọ̀ ń pa Sẹ̀lẹ̀. Ìtorí Genesis ló dájú. Genesis ló reform Sẹ̀lẹ̀. Spare me your fuckery. Àìmọye àwọn ta ní Sẹ̀lẹ̀ ìtorí wọn social media ni. Wọ́n gbé wá sórí social media ni. So don't ever freaking in your life. Kẹ́ sọ pé Genesis ló transform Sẹ̀lẹ̀. Genesis tó ti lérò lọ ṣe ń bínú ẹ̀. Èrò wo ló ní? Àwọ̀rò ló ní now. Àwọ̀rò ló ní. Àwọ̀rò ní Genesis ní èmi tún sọ mo tún sọ. Àwọ̀rò ní Genesis lò. Ògùn ní Genesis lò. Genesis mo dẹ̀ sọ fún ẹ pé 2020 ọdún ẹ̀san ni. Ewé ti súnkó. Ewé ti ṣé ń gbọ́ mi? Are we still online? Please, let's see if we are still online. Ṣé ń gbọ́ mi ṣá? Are we still online? Okay. Ṣá ìwà lórí line? Okay. Yeah. Bí nǹkan tí mo sọ yé yín. So gbogbo àwọn tó sọ pé Bukky Jesse ló mú sókè, òun ló mú wálẹ̀. Ẹ jọ̀ọ́ ṣọ́lọ́run fẹ́ sọ̀kalẹ̀ kó wá mú wálẹ̀ ni. Ṣọ́lọ́run fẹ́ sọ̀kalẹ̀ kó wá dájọ́ ni. Ọlọ́run sọ pé tóun bá máa jì dájọ́ inú church ló ti máa bẹ̀rẹ̀. Àbí kan tí mo sọ yé yín, Genesis is very intelligent. Spare me your fuckery. Intelligence wo? O intelligence nu ká jalè, ká pọmọ lọ́mọ lẹ́kún, ká rape, ká ṣe. Ẹ sọ pé is very intelligent. Iye ò tiẹ̀ kàn mí ná, ṣé ti gbọ́? Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ẹ mọ̀ dí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ṣé ń gbọ́ mi? Are we online? Let me quickly finish what I'm saying. Yeah? Because day ni mo ń ṣe leni. Day ni mo ń ṣe, so mo máa tó débi iṣẹ́. Day ni mo ń ṣe leni. Ẹ jẹ́ sáré sọ nǹkan tí mo ń sọ tán. Ṣé nǹkan tí mo sọ yé yín?
ìgbẹ̀yìn ayé wa má jẹ́ kó dàbí ti Sọ́lò. Genesis ṣòtìrí lọ bèrè nípa Sunday ọmọ mama Calabar. Sunday ọmọ mama Calabar bó ṣe náà ló ṣe ń gbà yẹn àṣírí ẹ̀dẹ̀ tù àbí kò yẹ. You never brought any transformation into Celestial Church. Forget it. Gbogbo ìlànà àti òfin Sẹ̀lẹ̀ ló kì í ṣe. Ohun kan jẹ́rí mo yámà. Wọ́n ńlá gógó. Gbogbo nǹkan tí Sẹ̀lẹ̀ ń ṣe. Mo ti wá church yín dáadáa. Mo ti bá yín ṣẹ̀sìn. Mo ti bá yín bẹ̀rẹ̀. Mo ti bá yín parí ẹ̀. Kò sí nǹkan tó ń ṣe. Àwọn obìnrin ò ń gbẹ́jẹ̀ wọnú church. Jẹ́ kí n sọ fún ẹ. Gbogbo àwọn ẹ ṣe fi lọ rí kẹ́ sọ pé obìnrin má gbẹ́jẹ̀ wọlé o. Ọkùnrin ṣe báyìí o. Wọ́n ń gbé ẹ̀jẹ̀ wọnú Sẹ̀lẹ̀ ní back to back. Wọ́n ń gbé ẹ̀jẹ̀ wọnú church ẹ̀ back to back. Gbogbo nǹkan tí Sẹ̀lẹ̀ ń ṣe ò ń ṣe. O kò lọ fi orúkọ Sẹ̀lẹ̀ o fi ń lo jìbìtì. O fi ń ṣe 419 fáwọn èèyàn kiri ni. It is high time you get your ass off. Kó lọ máa jẹ́ orúkọ Israel Oladele ministry. Ó ti mọ̀ pé tó bá lọ dá dúró den. Ó mọ̀ pé kò ní sẹ́ni tó máa wá. Ó wá lọ join Sẹ̀lẹ̀. Ó fi kérò jọ. Fine. Ó ṣáà ti ní followers ẹ. You can as well excuse us in the Celestial fold and go and continue with your ministry. Àwítọ́ àwọn kan sọ pé àwọn bàbá yẹn ń jealous ẹ ni. Àwọn bàbá wo ló ń jealous ẹ? Tẹ́ bá mọ̀ gbogbo allegations tó ti ní Kétu nípa Genesis. And ojoojúmọ́ tó bá ti pè báyìí tó bá ti summon Genesis tó bá ṣe dojú títí báyìí ó mọ̀ máa dọ̀bálẹ̀ ó mọ̀ máa sunkún ni ẹ ṣàánú mi o ọmọ yín ni mi o ibo lẹ fẹ́ lé mi sí. You all know him. Ó máa ìjẹta gan tó pé ó ti sọ pé òun sick. Ó ti send the photo sick ipò òun sick òun gba drip photo tó ti ní lórí phone ẹ̀ ó ti send ẹ̀ sí wọn òun gba drip náà sọ pé àwọn ní láti rí ló fi lọ ó tún ti fẹ́ parọ́ pé òun gba drip. So he is like that. Ẹni tí ò bá mọ̀ di ọ̀rọ̀ ẹni tó bá bọ́ta tó bá sọ̀rọ̀ sí àwọn ará Sẹ̀lẹ̀ àbí tó ń sọ̀rọ̀ sí àwọn àgbààgbà Sẹ̀lẹ̀ ègún máa bá ní. Ṣẹ́gun lórí burúkú ọmọ Sọjí ọmọ táyé ti bàjẹ́ tó yẹ pé ṣọ́ọ̀ṣì bàbá ibi tọ́ílẹ̀tì ló ṣe rí yẹn ó dàbí tọ́ílẹ̀tì bàbá ológun tó yẹ pé ó máa bá jó nǹkan ní tax force lọ sí church bàbá ẹ̀ Sọjí èmi tí mo sọ bẹ́ẹ̀ rí Celestial tax force wọ́n lọ sí church bàbá ẹ̀ tí Celestial tax force ò bá lọ sí church bàbá ẹ̀ kó pè mí lọ́mọ àlè. Àwa la fẹ́ wẹ Celestial Monsin a fẹ́ gbogbo ẹ̀yin èpo àtàlìkámọ̀ tẹ́ wà nù Sẹ̀lẹ̀ a fẹ́ tú yín jáde. Sọjí ní Èkó yẹn orí church bàbá ẹ̀ àti church Genesis ló ti máa bẹ̀rẹ̀ olórí burúkú ọmọ àlè ó tọ́ sí ẹlẹ́nu ó láwọn àgbààgbà Sẹ̀lẹ̀ ń ṣèrànù. Ìwọ ńkọ́ tó bá gbé fọ́tò ẹ̀ jáde Sọjí wo nǹkan tó ṣe some years back wọ́n ti wá sọ fún mi mo ò tí lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ mo fẹ́ kẹ́ máa play card yín lọ ni I will shock you. Can I shock you yẹn máa mú wá sí reality very soon. Reality mo ń wo gbogbo yín kẹ́ máa play card yín lọ di ẹ̀yin wèrè tẹ́ mọ̀ kọ́kọ́ tẹ́ kàn sọ̀rọ̀ ṣẹ́ni the more you people are coming out and trying to cover him up the more you are putting him into trouble. If only you know, because at the end of the day wọ́n sọ pé ó ṣe báyìí evidence everything wà ẹ̀yin kàn sọ̀rọ̀ ẹ kàn rant lórí social media ni ẹ bring anything jáde. Mo dẹ̀ sọ fún yín lẹ́ni yọ jẹ́ kí n tún sọ fún yín Fúnmiláyọ̀ ti Genesis yà ń wèrè we are taking the law court and law through the law. We are going to court and the law will take its course. Àbí ẹ ti sọ pé à ń parọ́ ni we are taking it up. We are taking it up. Very soon you are gonna see what is gonna happen live and direct. Àbí kò yín so gbogbo ẹ̀yin tẹ́ ẹ update tẹ́ ẹ ń bú Sẹ̀lẹ̀ ẹ continue gbogbo nǹkan tí Délé fi ojú àwọn èèyàn tó go through nǹkan burúkú lọ́wọ́ ẹ̀ rí gbogbo ẹ̀ lójú gbogbo yín máa rí lórúkọ Jésù. Àdàbí tó bá jẹ́ pé Ọlọ́run ló pe Délé àdàbí tó bá jẹ́ pé Délé ò ṣe nǹkan tó ṣe tọkọ̀ dídí wò tó parọ́ mọ́ àdàbí ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run rí mi náà ló ṣe jẹ́ pé mi ló lò èmi ló lò tí mo fi wọnú bẹ̀yẹn lọ mo rìnrìn àjò ọdún mẹ́ta pẹ̀lú Délé Ọlọ́run fẹ́ jẹ́ kí n rí ni Ọlọ́run mọ̀ ni Ọlọ́run ti mọ̀ ṣebí ṣé ní church Genesis ló lọ ṣé ní mọ gbogbo nǹkan táwọn people yìí ṣe náà ṣé ní fẹ́ sọ̀rọ̀ ṣé ní lọ bá sàbẹ̀ náà wọ́n pa ṣé ní lẹ́nu mọ́ wọ́n lọ dẹ́rù bá wọn náà máa pa ọmọ yẹn sá lọ ẹ lè rí nǹkan kan ṣe fẹ́mi mo tún sọ fún yín kẹ́ lọ pé igba kẹ́ ṣe fídíò kẹ́ update kẹ́ ṣe oríṣiríṣi kò sí nǹkan tẹ́ lè ṣe fún mi kò sí ẹ tó lè pohùn má gogo mi lẹ́nu Ọlọ́run ti rí náà ló ṣe jẹ́ pé mi ló lò láti attack Genesis. People wanted to come out for him for years but they are running. They taking the job for you ni olóyìnbó kọ́kọ́ pè lánàá ó sọ pé yẹn Genesis ní connection Genesis sọtí tóbi rẹ̀ ní connection jọ ẹ lọ ìgbà tó lọ́n sọ pásìkò ẹ̀dẹ́ ṣórí nǹkan tó ń ṣe fún báyìí Genesis your time is up wàláì kó mọ Buhari your time is up kó mọ Buhari your time is up Genesis ẹ jẹ́ kí n sọ fún yín gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kó sórí social media nìkan
ó ti lọ worldwide. Genesis bó ṣe lọ global yẹn náà ni gbogbo ọ̀rọ̀ ẹ ṣe lọ global. Ọ̀rọ̀ ẹ ló ń sọ káàkiri àgbáyé. Ṣé o bí social media nìkan láti rí ẹni? Gbogbo nonsense Facebook rubbish tí gbogbo yín ṣe yẹn. It's not about Facebook. Ó ti lọ worldwide. Worldwide lọ́rọ̀ ẹ ti lọ. Tó bá gbé ọwọ́ kọ́wọ́ àbí tó sọ pé fẹ́ lọ bá wọn fún mi nílé wọn àbí fẹ́ lọ ṣe nǹkan kan. Wo wọ́n arrest ẹ. All eyes are on you, Dele. Money can call Jassy any. One arrest ye. Emiti mo so beni. One ba arrest ye. If you know what is good for you, just keep quiet. Go and answer those allegations. I know that you might court letter. Otumagba nkankan very soon. Otumagba nkankan. Ko te nse lato da àwọn ará sele. Ikona àwọn tó molest ni. Otumagba nkankan. Mi fe ba sọ gbogbo e síta mo ni. O ma tún gba nkankan very soon. Lára àwọn tó molest, tó forcefully rape. Ó tún máa gba nǹkankan àwítọ́ àwọn wèrè kan sọ pé káwọn tó bímọ kọ́ gbọ́mọ wá olórí burúkú ẹ̀ àbímọ bá wò ó bímọ káàkiri ò tọ́jú wọn ó wá lọ sọ pé ìwọ kan ní bàbá orphanage òmù kan òun tọ́jú wọn ó dẹ̀ tọ́jú wọn náà tó bá ti gbápò ráìsì lọ ó ti tọ́ ó sọ pé wọ́n ní bàbá orphanage òmù kan àwọn ọmọ ọlọ́mọ tó palẹ́kún tó bí síta wọ́n dẹ̀ ń jẹ̀yà ó tọ́jú wọn ìkúnlẹ̀ àbíyamọ abíẹ́ gbogbo àwọn abiyamọ wa bíẹ́ àwọn òkú ọ̀run abíẹ́ lórúkọ Jésù àdàbí tó bá jẹ́ pé wà ẹ ló ń wù yẹn Délé ìwà oníwà ló ń wù ọ̀run dẹ̀ ti ṣetán láti dojú tiẹ̀ ọ̀run ti ṣetán láti rìn ẹ́ ń wòwò ọ̀run ti ṣetán láti jẹ́ kí ayé mọ irú èèyàn tó jẹ́ Shina Peters sọ́njọ́ sí ó sọ pé kò ń ṣe èèyàn tó pera ẹ ló pera ẹ èdìdì lọ́rọ̀ yẹn gbogbo yìí kàn wo fídíò yẹn ni put meaning sí dáadáa Shina Peters sọ fún ẹ lọ bá mi tún wo fídíò yẹn Shina Peters sọ pé Délé kò ń ṣe èèyàn tó pera ẹ ló ń jẹ́ Shina Peters kúnlẹ̀ ó dọ̀bálẹ̀ fún in the spiritual realm Shina Peters ti rí gbọ́ mi ni Shina Peters sọ pé kò ń ṣe èèyàn tó pera ẹ ló pera ẹ Shina Peters dẹ̀ dọ̀bálẹ̀ fún kábíyèsí o Shina Peters ní nǹkan tó rí ni Shina Peters ní nǹkan tó rí ni ẹ kàn bú Shina ipò wà nú ẹgbẹ́ ni Shina lè má sínú ẹgbẹ́ ọmọ ẹ̀mí náà ni Shina ara kí anes ni Shina lè ti rí nǹkan tí Délé jẹ́ ni ló ṣe dọ̀bálẹ̀ fún ẹ wá sọ pé wọn mọ nǹkan tó ń sọ ẹ gbàgbé bó ṣe happen. My analysis continue tomorrow. How to identify fake prophetess in your church. Àwọn pastor yìí kò sí nǹkan tó fẹ́ gbé fún yín ẹnu yín àṣẹ wà ńbẹ̀ ẹ lè gbàdúrà fún ara yín gbogbo orí burúkú tó wá ṣe atomic bastard atomic olórí burúkú atomic tó máa atomic bomb ẹ pa ó ti bayé jẹ́ ó ti pa àwọn èèyàn lẹ́kún ó wá bọ́ta òun gbàdúrà ṣàdúrà ẹ lè gbà ní àdúrà ò lè gbà àfi tó bá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ àdúrà ò lè gbà because àwọn kan ìwà nù gbèkún ẹ ó dẹ̀ gbọ́dọ̀ tú wọn sílẹ̀ because àìfà tú wọn sílẹ̀ àwago ò ní tú ẹ sílẹ̀ àwago ò ní fi ẹ́ lọ́rùn sílẹ̀ until tó bá tú wọn sílẹ̀ ó gbọ́dọ̀ tú wọn sílẹ̀ because wọ́n ti sọ fún mi pé alágídí ogun ni ẹ́ wọ́n ti sọ fún mi pé nínú ìwọ Sam àti Macaulay wọ́n ní ìwọ ló lágídí jù ṣòdè lágídí ẹ̀yẹn ló máa pa ẹ́ mímí ẹgọ́ sọ fún ẹ pé ọmọ ọ̀làjẹ́ ni mí èmi gan tó bá sọ pé kọkùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn káwẹ́ tó máa lómi lẹ́sẹ̀ jura wọn lọ àbí kan tó mọ̀ ṣe bá sọ fún ẹ pé àjẹ́ ni mí kíní kan wọ́n ní kó sá fún mi náà ó sá fún mi torí owó tó ń gbà lọ́wọ́ mi ni àbí wọ́n ti ní kó lé mi ti pẹ́ ṣèbí àwọn tó wá bẹ́ẹ̀ pé kó lé mi but ó lè lé mi because ó mọ̀ pé ṣògùn yẹn sí mi ó dẹ̀ ń jẹ́ back to back ó lè lé mi Ọlọ́run wá ṣí mi lójú ẹ̀mí ẹ̀pa òbóró mọ́ olórí burúkú ẹ ìwà àtàwọn bloggers ẹ àwọn olórí burúkú jọ àwọn tó ń rojọ́ kiri èlò lọ dá sínú ministry ẹ èlò lọ dá sínú ministry ẹ nǹkan tí bá fojú ẹ rí Délé nǹkan tí bá fojú ẹ rí wo ṣé òun bọ́nú ẹ̀ ṣé òun lọ́kì bí ọ̀rọ̀ Jẹ̀bú bó o bọ́nú ẹ̀ ṣé òun lọ́kì tó bá bọ́nú ẹ̀ o lọ́kì ni ní nǹkan tí máa fojú ẹ̀ rí lẹ́yìn kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kò jẹ́ káyé mọ̀ ẹ̀pọ̀ lọ́hùn ò pẹ́ pé bó tiẹ̀ jẹ́ kọ́mọ̀ gan jẹ́ kí n sọ fún ẹ ṣòro orí platform tó ti ń ṣe church yẹn ibẹ̀ lọ́lọ́ máa ti dojú tiẹ̀ ó máa ya wèrè gbẹ̀yìn ni lọ́kọ̀ déètì ní sílẹ̀ Délé ó máa ya wèrè gbẹ̀yìn ni lọ bèrè Sunday ọmọ màmá Kalaba bóun náà ṣe forúkọ sẹ̀lẹ̀ já èèyàn ní jìbìtì ni ṣòro orí púpìtì tó wà yẹn orí ibi tó ti ń sọ̀rọ̀ yẹn ibẹ̀ lọ́lọ́ máa ti dojú tiẹ̀ iná Ọlọ́run máa ju ẹ sùtánà máa gbiná mọ́ ẹ lára ni àyàfi tó bá yẹ pé Ọlọ́run pè ẹ́ èmi tí mo sọ bẹ́ẹ̀ ni I'm coming tomorrow. I'm coming to analyze the signs you can see to identify fake men of God. They are not even men of God. They are God of men. Am I communicating? They are not men of God. They are God of men. God of men. Because Ọlọ́run ò pè wọ́n nǹkan tó máa jẹ wá kiri
wọ́n wá ti pọ̀ lóríṣiríṣi nsìn lórí social media wọ́n ti rí pa wàhálà easy jù láti manipulate ẹ̀yin lẹ easy jù àdúrà ló máa fi kó yín jọ àdúrà ló máa fi mú yín mo dẹ̀ jẹ́rìí àwọn kan náà ògùn àwọn kan inú microphone tó mú dání yẹn why are they having special microphone because wọ́n ti ṣe nǹkan sí ni tó bá sọ báyìí ẹ lè yírí ẹ I am coming tomorrow and I have some things to show you again Shetigbo when they go low we go high Shetigbo so I come your way tomorrow we are going to talk about ways and how to identify fake God of men prophets prophetesses I will come tomorrow to identify it no relating to this matter I will still talk if I want to talk but if I see I need to talk Baba Tibeton sọ̀rọ̀ yẹn jọ́sí uncle mi Daddy Tibeton Baba yẹn sọ̀rọ̀ yẹn jọ́sí ambu Baba Tibeton is one of the renowned wòlíì ní Sẹ̀lẹ̀ Baba yẹn sọ̀rọ̀ yẹn ẹ rí pé gbogbo nǹkan tí Baba Tibeton sọ òun ló ń come to pass lọ́rọ̀ délé gbogbo nǹkan tí Baba Tibeton sọ ló ń come to pass èmi gan bọ́ta mo bú bàbá yẹn mo ní wọ́n ní bàbá yẹn pa because I was manipulated I was hypnotized wọ́n ń lò mí gbà yẹn ni anybody tó bá ti bú délé wọ́n máa ní búkì bọ́ta kó lọ dá lóhùn àbí kan tí mo sọ yẹ yín Baba Tibeton sọ gbogbo nǹkan tí Baba Tibeton sọ ngbà yẹn òun ló wá ń come to pass a máa wo bàbá yẹn pé ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ àṣìírí ni bàbá yẹn ò sọ ọ̀rọ̀ àṣìírí Baba Tibeton gbogbo nǹkan tó sọ padélé ẹ lọ bá mi wo gbogbo fídíò tó sọ padélé òun ló ń ṣẹlẹ̀ báyìí sìn ẹ ṣọ́ra kẹ́ tó gbèjà yàn láyé yìí ẹ ṣọ́ra kẹ́ tó sọ pé stand pẹ̀lẹ́ yàn ẹ ṣọ́ra kẹ́ tó sọ pé ń jà fún yàn ẹ ń tẹ́ mọ̀ ẹ ń ta kọ̀ pàdé lórí Facebook ó kàn bọ́ta ó kàn dìde ó kàn wá parọ́ fún wa àwa náà dẹ̀ ń sọ pé dádì o a support ẹ o mo lọ ń kú fún mo fẹ́ para mi nítorí ẹ mo Ọlọ́run má jẹ́ ká kábàámọ̀ bọ̀ kò ń ṣẹjọ́ mi náà oògùn náà ni but ewé ti sunko gbogbo nǹkan tí Baba Tibeton sọ òun ló wá ń come to pass àwọn awítọ àwọn olórí búkọ sọ pé fẹ́ gbé mi lọ kọ́tù ẹ jọ ṣe mo sá fún kọ́tù ẹ mọ̀ kan tèmi gan prepare fún yín ni ẹ ní kú rí join me tomorrow I have a lot to disclose to you fake prophet fake prophetess ẹ bá mi bí délé assistant choir master ìgbà tó lọ sí mẹ́kọ bọ̀bọ́ yẹn l'accident dé ní ìwọ̀n gbúrò ẹ̀ ọmọ tó jó nínú church wọn gbúrò ẹ̀ ó ṣe jẹ́ pé àwọn tó bá ti l'accident ọkọ̀ máa gbàgbé wọn délé ó dẹ̀ sọ pé òun give ó dẹ̀ sọ pé òun ṣàánú délé ọwọ́ ò mọ́ ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ àwọn tó ti palẹ́kún wọ́n sunkún wọ́n kélẹ̀kùlẹ̀ wọ́n ìtorí ẹ̀ lẹ̀ ṣe lè ní testimony nínú church yẹn ẹ̀jẹ̀ bá mi bí délé one on one mo sọ fún gbà yẹn mo ní this church needs to be cleansed mo ṣe wòlíì bọ́jọ́ tí mo wọ church délé mo sọ fún mo ní this church needs to be cleansed pẹpẹ yóò mọ́ mo ní you need to cleanse this church mo ní àdúrà ò lè gbà nínú church in as much tẹ́ ẹ bá ti clean church àdúrà ò lè gbà Ọlọ́run bínú nínú church mo sọ fún ìtorí ẹ̀jẹ̀ lè ṣiṣẹ́ fún mi rí kò ríran sí mi rí gbogbo àwọn tó súnmọ́ délé ò ríran sí wọn kò lè jíṣẹ́ wọn because kò mọ nǹkan tó fẹ́ sọ ni irọ́ ló máa bá dé bí kò sọ pé ó ń jẹ ìgbẹ́ bí kò sọ pé ìyá ẹ̀kọ́ fẹ́ kú bàbá ẹ̀kọ́ ló ń ṣẹ́ bàbá ẹ̀ lọ fẹ́yàwó méjì òun ló affect destiny ẹ̀ àwọn ìran délé nìyẹn wọn yé jẹ ìgbẹ́ wọn ṣàbẹ̀ pé àti mọ́rin ṣe show kan jọ sí délé ní kọ́ lọ kó ifá wọn wá ẹ lọ bá mi recollect show yẹn woman ẹ̀kọ́ pè wọlé ó ní ifá tí délé gbà lọ́wọ́ gbogbo àwọn tó gba ifá lọ́wọ́ ẹ̀jọ̀ sí ó ní ibo ni délé kó ifá yẹn sí ẹ bá mi bi délé pé ibo ló kó ifá tó gbà lọ́wọ́ àwọn èèyàn jọ yẹn sí ṣé délé jó ifá yẹn wọ́n sọ ìgbà àǹtí mọ́rin sọ̀rọ̀ délé ń gbà yẹn woman ẹ̀kọ́ pè wọlé woman yẹn lòun wo show délé ń jọ yẹn délé ní kí àwọn èèyàn kó ifá wá ó sọ níjọ́ Tuesday ìjọ́ Thursday ní Ṣẹ̀rí ó wá ní gbogbo àwọn tó ní ifá kó ifá yẹn wá gbogbo wọn kó ifá bọ̀tà lóòótọ́ délé ibo ló kó ifá yẹn sí ó máa dáná sun fá yẹn délé you have a lot of questions to answer unanswered questions délé you have a lot of questions to answer we are not putting sentiment into this délé your time is up ọwọ́ ò mọ́ àwọn èèyàn ń sunkún ẹ̀jẹ̀ ń sunkún abiyamọ ń sunkún single ń sunkún alele ń sunkún délé ọwọ́ ò mọ́ until you come out clean lọ tú bàbá kó lọ tú bàbá mi sọ pé kó bọ́tà kó wá bẹ̀bẹ̀ lọ sínú closet ẹ kó lọ bí Ọlọ́run lọ sunkún fún Ọlọ́run pé ó ti ṣẹ̀ ó ti kùnà sí ògo ẹ̀ kò sẹ́ni tọ́lọ́run ò lè dáríjì ó ti ṣẹ̀ àwọn èèyàn ń sunkún until tó bá dẹ̀ tú ọ kúrò nínú gbègùn ẹ mo ò ní dákẹ́ till I come your way tomorrow join me on this platform God bless you.